ọ̀gbọ̀n. Adésọjí mo wí mo wà làwà lówó mo wà làlágbọ́mọ tuntun ọmọ epo ta sálà ó bàlàjẹ́. Epo bàlàjẹ́ ó tálà sí lè lásẹ̀ ní. Mo kí ọ Àlàní Àkẹ́pẹ́ Oòduà. Ọmọ ewu kó mi rèlé lásẹ̀ igba sọ lọ́rọ́. Ṣé lásẹ̀ bọ́sẹ̀ rù kọ́ ni ríṣẹ̀ débi ẹbọra ni. Mo kí ọ ọmọ àgbọ̀n ní kòkó jòkó lórí ọ̀tá mo rọ̀nà lásẹ̀. Bí mo bá ti gòkè ìkọ̀dá dilé bàbá rẹ̀ Àlàní ọmọ oníbú ẹja. Ọmọ ọba lásẹ̀ orí dòdú. Ọmọ Akire orí mẹ́mú. Ọmọ òkúta mẹ́ta ọ̀nà ìlàsẹ̀. Kẹ́hìndé Adésọjí Àlàní ọmọ Adéníyì. Àkẹ́pẹ́ Oòduà. Bí mo bá mi rèlé bàbá rẹ̀ gbogbo rẹ̀ ló yé mi dáadáa. Ará alẹ́ Èkìrè ọmọ ewu. Ó kárẹ̀kẹ̀ ọmọ ewu mi rọ́ dálẹ̀ gbé wùrà. Oyin kò ní sùyà láwòrán. Èròdé gbọ̀ngàn dèyìn. Oníbàní Dékìrè lọ́mọ yìí ọkọ. Ó kárẹ̀kẹ̀ Adésọjí ọmọ ewu filé hàn mí ewu fọ̀nà mi. Ewu jẹ́ fàbújá alẹ́ Èkìrè hàn ní. Àbújá alẹ́ Èkìrè ló ń jẹ́ lẹ́sìn jẹ́. Adésọjí kẹ́ ẹ bá mi gbọ́ tìjì ọmọ òjèlé lómi sì rù. Kẹ́ ẹ bá mi gbọ́ tìrì jágá agogo ọmọ pọ̀ ní sòrò òrìṣà lómi bọ̀. Ọmọ ọlọ́dún gbèrú òkè kiri. Ewu mi sọ ọdún èmi mi ṣẹ̀yẹ. Mo kí ọ ọmọ ọlọ́jọ́ bí. Àlàní bàbá rẹ̀ lómi méjì ó ti kún mọ́ kan ọmọ Adéníyì. Omi kan ti kún mọ́ omi ilé bàbá rẹ̀ ní. Mo kí ọ ọmọ olóbì abìwọ̀ gbẹ̀gbẹ̀gbẹ̀ ọmọ olóbì abìwọ̀ kómi pinrin. Apẹ́sìn ọ̀la olú orógbó. Ọ̀kárẹ̀kẹ̀ olú orógbó àkọ́rù ukù. Ikú gbìnrin lójú ogun. Ẹ̀yin lẹ lọ́jọ́ ẹ̀yin lẹ lè jí. Adésọjí kókó owó lóde ní mọ́mọ́ mi rè ọmọ sórí bí yan níbi àjẹgbẹ́yìn ọ̀sẹ̀sẹ̀. Mo ti forí